Hey mama, yeah. Hey, you can be mama, yo. Hey, hello, bara, yo. Pelo, kosi, mo, fe. What is yes, what do my dog call me? If you roll, la la, baku, ewa. For better, for worse. Ẹnu yin le ma fi so pe Adegun Ẹnu kan na le fun so pe Adeogun ngba ta so yin po njo kini to wa ba mi to so n to n fe mo ni lo pe arabirin re wa tori gba ta so yin po e mejeji le wa nbe ni isin to wa wi pe eh kin tugbe yawo yin ka o wa ni awa ise ba hun iyawo re lo kesi wa ke pa mo po to ba jo to le fe tugbe ka loju re ni isin mo wa bi o se o to ni e fe tugbe yawo yin ka baba sheri gbogbo yi te so yi nkan ta ti so ta ti pari lodo wa ni you understand sheri awa meji ti jo bara wa soro ẹyin le suwapọ a de ti ri pe asiko ti to fun yin lati tuwaka nitori pe ibi ti o ba ti si fe mo ko si nkan ta n dro se ko si fe laarin wa mo idi niyan ta se ni ẹyin te suwapọ e tu wa me everybody de ma lo se ooto ni ejo pamọ pepe pe tu igbeyawo ika baba se ere yi tokọ mi so tapo ara won ni emi o setan ati kokọ mi le o baba koda in le foko mi sere o seri ti ba le mi wiun inu ni bi won o se ni ke ba mi be won kon debu re o baba ko si tin le se ntori oko mi o mo ni fe oko mi doju ami o baba mo ba lokala won je oka na ni o bo niyan niyan na ni koda boko mi ni ki n bo sori ibusun laago kan osan gangan in bo be o wi wo benu esan o ah ni ma ju mi baba e ma binu tori olohun o fe so mi deyan buruku ni o ti da tipe baba ki se pe o fe ah e ma wa arabinrin n temi ati e ti so to de ti gba ni ki lo fe ki n se ti mi o ki n se mo n toju e mo n fun lowo mo n toju omo to bi fun mi ki lo tuku to fe fi mi le se emi ati e o ti soro ni ko nibi ta ti soro deku to di pe mo ni ko ma bo niwaju baba lase awa dibi bayi wa n wi katikati ejo tori olohun ki lo ti fe ki n se fohun mo n fun lowo to ye ki n fun mo n toju e mo n toju omo to bi fun mi mo de ni ko si fe laarin wa mo ko je ki ma ba ti temi lo ojúṣe ẹ ló ń ṣe gbogbo ohun tó kàkà lẹ ojúṣe ẹ ló ń ṣe kí ló wáá fa tó wáá fa pé kan tún gbẹ ìyàwó ká. bàbá inú bọkọ mi ni ẹ bá mi bọkọ bá lè ṣe ibi tí ẹ bá dé yìí bá dàbáhùn ẹ lọlé padà ẹ tẹra yín nú ẹ bára yín sọ̀rọ̀. Tẹ gbọ́, tẹ bá wá ṣe tán, ẹ wà bá mi, tó bá yẹ ká ṣe àmú. Ìgbàmọ̀lẹ̀, òòsà ìlàdó, ó dọwọ́ ẹ o. Wọ́n ní ká ṣe bí ẹ ṣe ṣe kó bá lè rí bí ṣe rí. Bàbá wa Égún létí. Àpèjẹ́. Ẹni ká so ọmọ yín pẹ̀lú ìyàwó ẹ̀ pọ̀ lórí. Bẹ́ẹ̀ni. Àdáṣe ní humọ́ ìbá gbúdọ̀ humọ́. Àṣẹ. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọ́kọ́ yẹ rí alápò òkà ẹlẹ́jà fún ní jẹ ọ̀kàlùkàlù tí gbọ́mọ mi láìsọ kan tó ṣe tá a fẹ́ ṣe lónìí mọ́jọ ohun wa o. A fẹ́ so Gbẹ̀ngà àti Ìtẹ́ Olúwa papọ̀. Tá a bá so wọ́n pọ̀ tán ẹ mọ́jọ ohun wọn o. Ó dọjọ́ ògbó. Kan máa ta kó máa jó. Lọ́dọ̀ ọjọ́ ògbó. Nítorí wọ́n ní iná kì í jólóko kó ya ìgbẹ́ àti ìkarahun rẹ̀. Lọ́dọ̀ ọjọ́ ògbó. Bẹ́ẹ̀ ni òjò tó bá palábàhun kò lè palábàhun kó mọ́ pa ìwọ ọrùn rẹ̀. Lọ́dọ̀ ọjọ́ ògbó. Ẹyẹlé kì í bẹ́ onílé jẹ tán kó bó onílé mu. Kó dọjọ́ ibi kó yẹ rí. Lọ́dọ̀ ọjọ́ ògbó. Kan jọ lora wọn gbó gbó gbó. Ẹ pẹ́. Lọ́dọ̀ ọjọ́ ògbó. Ọmọ wẹrẹ ìtàn lè kan èrò òdùdù. Kì í tẹ́ láwùjọ jàǹpẹ̀rẹ̀
igba oju wole ke egberun anawo lo awure bi won le yan kun fowo odojo ogbo akun fomo odojo ogbo akun fun aiku ba le oro odojo ogbo ire ire gbengbe ire gbengbe Ilise o se sowo o se somo o se sai ku ba le oro ire ire gbengbe ire gbengbe kari o mo to jo ta ba le gun mo eni ma jo ta ba de tun ni ko ni jo mo ko se n to ma mu le si so fun mi se ta lo fe muro to fe jo ni o loru okanjo kota ko fe jo ni o losan gangan atobirin atomo kekere ilu gbogbo won asapa mo ni yes mo ni mi o fe se dodun ni mo be mo paro wa mo so o clear atoto yo lo ah se won bi so di meja ni se won so ibi emi ati papo ni mo ni mi o fe ami ajo tope o fi gbe pe ti lo ranu ori pe asi were e gbagbe ni wo ni wo to je pe kaye re le da mo fojo ola mi tafala awon obi mi gba kin fi o ko le lo kawe leko mo toju ile mo toju oko mo toju ona omo temi re jo bi fun odun mejo gba ko ni mo fi da to omo o iya re ati baba re emi mo to won bi pa won na bi mi ni o won o fi gba kokoko so pe won o je won ni ho laaro losun lale nke bi nko ton koda nko gba papa fun iya re ati baba re titi won isa isan doju oku ko mo re mi gbenga o wa lo o wa la o lu ton o so pe wo le fe mi mo lemi le oluwa sori ninu ka sotan mo gbe ba fun e ah o so story laye mo gbe iba fun e ninu ka sotan to tori olohun mo be ni ki loju ori ninu gbogbo nkan to so sile yin sin ite oluwa to ba se elomi a se ataye daye lobinrin ti ran okunrin lowo naun wo bodada o to ba je emi gbe nga nikan lokunrin to ku lori ile aye yi pe ki wo fe ni oko wa ya ku lai lade lori ni lo to ko sin to ju riri be ni amu be yan ba si nkan fun yan be yan ba fa bare gun yan kokoko fi gun ara re wonu ni wo benga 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 iwo ojo ori pe Ashiwere lo ngbagbe o ojo repe Ashiwere lo ngbagbe o ase lo oto ni pe okunrin omo re bi won fe oro obo sile won tun ma gbe le pa ni gboro Oko mi jowo duro si mi o duro si mi o ojo ale o oko mi ye duro si mi o duro si mi o ojo ale o ati jo le po be la ti jo ro po ele ti o gbo no circumstances can change my opinion oko mi ni oko mi ni oko mi ni o opoloko ti mo fe isoko eleya oniranu so mo so ya benga nin ban ti o mo dan lu
ya Gbenga omi ojo ori mi bawo lo tin se o o le so bawo salaye fun mi eh dakun ju oni ti o ara oni ni o ara oni ni o ara ina gede eh oruko ti won po gede omi ni ki je kara oni ah kini so ku so ajo toju eni a se wa jo un ti wa se to a wa mejeji la ajo toju gbe nka emi to ba segun si ba ohun ni o je pele utanu pele ara oni ni o ara oni ni o ti o wo mo ti rante oluwa lagbo o fe gbede ara oni ni o ara oni ni o o ni sojojo o ni ku bayi ah ah iwo orisa ni tori olodum mama pele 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 eh egbon mi e daku egbo kini gbogbo radara ti n gbo kiri abule ina o pe elefo mo yo logi e daku kini di je yin koro si ya wa lenu ni soro nu eh so le so to ni isin o o da ka ti e wa gba pe ehun e fe fe looto ile eko giga te pe e lo nko admission te sese ri si ile eko giga se won lori yin o gbodo kawe mo ni a ma ka bo jo ba won e bu bi ile mi o ko mi ba lo ile eko giga e fi pada lo ka se ah nkan tin segbon mi bayi se eyin o mo pe eyin gangan gangan lo ye lo kawe ni isin ni bi bo lai kawe ohun abi se nun ti mo gbe kale na ni lo le eko giga bodu o o barada re son se mo pe ile obirin ni epe su ni okunrin a ma kawe ngba to ba wu eyin o wa fi eko titin yin sile e wa ni pe tori pokunrin kan se nkan kan ah egbon mi se eyin o mo pe bi igbeyan eyan o ba sori ibu ni nkan te so ton nisin bi igbeyan o gborire o gbe ojo fun yan kan yo wa mori ibu yo mu wa sodo ti e ni nkan te so gbeyin nisin ori re emi lo an lanu gbagba to so pe yan o fe sori ibu o so fun mi pe sori ibu ni eh n pe sori ibu mo ni pe o dabi igba bi eyan ba gbori ibu ko ko mu mora ko wa mu eh ori re to ti danu obi ba jawe ju ra re ti kan un raye ti olosan yi o un raye re o e pe n so fun yin abi emi sa n so fun yin aboro to fomo luabi e lo kawe e lo kawe e fomo yologi ile tori mi mo kile ori re wanbi mu so mo to dabi pan lai na bi si mo roko yo mo roko yo mo roko ka o mo e si gbianju ke ege die pe ba se ba e mo deru ba mi dakun se mo kuju meju yin mi kan eyin kan na la jo wa atolohun to da o e dakun to ba jere si die ni isin tori ina mo isin kudun ba tin takun so se ri pe mo din eja si mi e ba ti gbianju ke ege die si e dakun e gbianju ke eje die si e dakun e ke ko fi be so po lo mi tori yin din ja si gbogbo ogoro eyin mi bayi ni ro mi amo mo ni kin din ko tun le lo lenu yin bo ba da lenu isin in sapon fun yin in keja isinu re e gbe so n pelu amala bi mo se fe yawo ni yawo ha mo de je ko yin mi wupe ti won ba tu igbeyawo to wa laarin emi atomobirin yin ni di osa ti ba daba ati fe lo mi en ti ba fe yan ayawere emi ti mo fe yan ma ayawere ah ah se o le to yen ni
Okay, solution. Kini yon na bayo ba? I just need way out. I don't even know what to do. I don't know. Ha! She let him move bungo to unzo isha. Bawo do she in soro bay. She ma soro unko benya fun shile ni. Mo so di e fun bo aspects ya wile ku ya wile ni wile so yen fun. Any point, only point. Cause anything I must have we my ya wili to my gun. Ah, we the lance or ye could need draw. But all the same, Bugu and you, Jacoban. Bàtà kan kò yẹsẹ̀ àpọ́nlé òsì fọ́bá tí ó lọ lórí láàfin wúndíá tí ó lọ́kọ́ ẹ lọ́wọ́ kọ̀fẹ́ bọ́ìsì tí kò láyà ó jẹ́ lọ́wọ́ àyàfẹ́ o àkókò tí ẹ rí yẹn kò dúró dẹ nìkan. Gbẹ̀ngà ṣé bí wàá ṣe máa wò mí níran nílé àbí nígbà tí wọ́n ti ní wọn ò lè tú ìgbéyàwó yẹn ká èmi ò dé lè bímọ hazard wedlock. Kí ló fẹ́ kú ṣẹlẹ̀ sóyún inú mi sìn? Look, Shirley, John, my follow on babe. Give me some time more. Eh? I need time. I need to just figure things out. Do you understand? Please, just understand me. More better you alone. Understand what? Nígbà tí wọ́n ti dé tú ìgbéyàwó yín ká. Oh, they will marry another wife. So bad, don't we? Kuma ya were. So bad that she turned out to ya were. Imi o ti she turn. Come on, ma soro benye. O sento ma ya were. No, I'm a Gigi. Okay, but sincerely, I have tried. Things are just complicated. I've tried. Come on, please. Please what? Hey? Your best is not enough. I need an answer, a solution. What is the way forward? She call me one Benny. Divorce she wa di wa la bai. Nipa ti ki she pe woni ko lo ma koko fi yawo le na bole yin. Come on now. Look, she lo ro to wa le yi. She lo da bi ewure to sa wo lu yara yala wo. Suru lo ma fi le jade ku nbe. I je pe gbogbo awo nu yara yen patapata lo ma fo. Please. Subu la ma fi se. That's why I keep begging you to understand and be patient. Hey, baby, please. Don't baby me. Wo, mo ko ni kin so fun eni. Ati mu aso ebi fun wedding wa. Oyun de lele ninu mi. Isu Olorun ni. To ba ti ta sita, ko se fowo bo. Where are you going to? Mono le mini. Ilebawo lago melu. Why are you doing that? Don't make things difficult for me, darling. Whoa, I need a concrete answer 1 week from now. If not, forget about everything. Come on, darling. Come on. Come on. Oh, there oko to she o. Ro. Ro. Ero lo begbe giri imule nla ni asopo toko ti yawo. Hello, Ashim. So okay. I'm okay. You want to go? No, okay. She big go an office. Sure. Oh, I'm there. Oh, I'm there. I'm ready to. Okay, no problem. Ah, Binga. Bye. Try now. Chile. Abortion consent, Eva. Yeah. Why do you want to abort the pregnancy? Yes, mo ti decide lati share oyun inu mi. Pending the time to ma fi sort our health pelu iya osoronga to wa ni abule yin. Wo o de mo pe emi o le lo ri just anyhow doctor. Mo value life mi gan. So mo ni lati lo ri doctor e. O de refuse lati she anything for me until ti wo ba sign paper yen. Just ba mi sign a time tin lo. Shirley,
o le jo tori olohun ba o de se suru fun mi eh olohun fi be na o nkan ta n fa yi ma je kan ma fa bayi ko si nkan to ma se don't do this to me ma se le fun mi na ma se yun yi please Pinga bo le se ma se bayi itan abebi ati obe to tin pa fun mi lati joy ori e na lo se wa mi o so mo primary school mo na alawi yo de ye mi mo o fe kin ya were mi iro mi o se were ri na kilode sign document e mi o se so pe mi o fe mo mo ko ni kin yo yun yi ni because mi mo ko to de sele si mi o de jo na o she look up she please have this for me the weekend to ba ti the weekend ma lo si village ma le mi so pe mo sort out gbogbo won to je obstacles say marriage wa okay job for me anytime this weekend and I promise all is gonna be good Binga job I'm sign okay bye Mama gbola gba eh tu ale o lo bi ase yara ara ita wa to ba lo mu mama o pere yi lohun o mo bodun ri pere yi o de kere gan mama o ola ko tete o se lo fe ku fun mo ni ta wa lo ku fun ti won ku fun mo tete wu ni mi e mama ile fun eh te ko mo pole lo je o o ma sori siri si fun mama o ju yin ma ba o tu koja ire ra bayi o gba Demilade ko. O me nu le amonja le nu lo je fun mi ti mo ri te Dennis. E so pe bo. E jo tori Olorun se gba kankan wa ti mi o le wa si ilu baba mi ni. Ah abi ki ma pada lo ni. Ara ara o mo fa wa se ye. Mo nsere ni o ko ya mi lenu pe mo ri yin na ni. E ka bo. Actually nkan to sele ni pe mo ma travel fun bi ojo bi marun kan. O le ma ri mi ba soro rara. So ye. Idi ni yen ti mo se ni kin sare wa pa. Kin le shalaye fun pe mi o ni si nle o so ye ba pa julo nkan kan wa lokan mi ti mo fe sare so oro nu lilu e ko je sugbon je ka sare so bayi nitori asiko mo ronu mo reti owo kan o yen de po ti e mo fe kowo nla fun e mo fe ki wo na ni business kan to ye pe owo repete lo ba ma mu wa fun yato si ere kekeke to nri lori oja to n ta nbi bayi Emi lo se gba mi. Ko sin to se.
mo nta dada ko da gbogbo ara dugbe patapata onibara mi ni won mi o be jiyan po nta dada sugbon gbogbo ere to wa lori kini yin lo ni ani ki fun e lowo gidi eh e wo ejen wi fun yin o ti temi lorun bayi lai se ke boya mo fe kole abi mo fe ra le ki mo wa nwowo gidi fun be eyan ba ti se ru owo yi bo ba ti nje ko ti mu to si ti nfa aso sorun ton aro aso re o ti tonu o ni lowo kokon ebi ki je ko mo mi si je ni yen na to wa obirin bi ti e so won ogbolopo obirin ti mo mo to ba lo fe fun won lowo inu won ma n dun ni won tun ni ko fi sun but olorun abi ami sun lesson re wa le subo la lubarika ebi mo se n bo nsin bi ojo ri daddy mi ati mommy mi mo ri pe won ti ro be won shan be won she everything mo de mo pa won mo lu kankan ma n se ru ise be mi mo boya o mo awon to se kin le at least kin fun won ni kankan die mo da bi po sise lasan ewo e won lagun jinu se ri gbogbo ojo sin ni mo ma n lo be won ro won gba bi somo ti be gan ba san in tun re wo lo n se fun ra e tani wa ran ko lo ba mi se se mo pa won mo lu bi yan ba ko won ni sin pe to e wa ba mi ro ibi bayi o abi ke re se mo ti yan won ni aya won ku baba won tele o iye bayi la won gba o won si ni ro owo be won si wo pe ngba ti so po wo mi ge ebi ka tun kan se tori na gbogbo ojo sin mi ni mo mo lo ro o se olorun a tun bo dun won na nu okay mo nbo je kin saye yoju si onilere eni suru se ki ka gunyan ni abi ki aruka fun yin ke to lo ti ba ti fe je ma so fun e mo nbo sugbo Ẹ wọ pẹ o. Ẹ wo ìyàwó tá a bí nílé rẹ̀. Wọ́n bí wọ́n kọ́ ó gbẹ̀ kọ́ òbí o. Àwọn ọmọ pàápàá lágí. Aláya yìí la ọlọ́mọ rí ẹsẹ̀ lẹ̀. Ẹ wà lọ mú rẹ̀ lé ọkọ̀ fún mú wà lọ. Wà lọ́sọ̀nù ni òfin lórí ọkọ̀. Àná ṣe yunifásitì ṣánilé ọkọ̀. Irú eléyìí yẹlé àbí ò yẹlé. Àgọ̀kọ̀ rárá. Tu ẹgbẹ́ kọ́ o. Kì í ṣe ti kíkọ́. Ará òfin kọ́ o. Bẹ́ẹ̀ni. Kì í ṣe fẹ́ fọ́ lájú o. Kò sí nǹkan fún ọmọ kan wà ní ìbàdàn. Ndana, ẹ pọ̀ ọ̀rọ̀ wa. Jọ̀kọ̀. Ètò olúwa kì í ṣe àdúgẹ́. Mo fẹ́ kó mọ̀ pé mi ò kí ń ṣèyàn burúkú. Mo ti ṣèlérí fún ẹ tẹ́lẹ̀ mo tún tún ìlérí mi ṣe pé àti wọ àti démi ládé máa tọ́jú yín títí ayérayé ni mo wá fẹ́ bẹ́ ẹlẹ́bẹ̀ kan torí ọlọ́run jọ mo fẹ́ kó yọ̀ǹda mi jẹ́ kí n máa rìnrìn àjò tèmi lọ kí n máa bá tèmi lọ mo fọlọ́run bá bẹ́ẹ̀. Mo fi gbogbo nǹkan tó ń dùn mọ́ ẹ nínú láyé yìí mo fi bẹ̀ẹ́. Mo fi ìyá mi àti bàbá mi mo fi bẹ̀ẹ́ torí ọlọ́run yọ̀ǹda mi. Ṣé n tẹ́ fẹ́ nu? Ẹni tí mo fẹ́ nìyẹn. Kò burú. Bó bá ti jẹ́ n tẹ́ fẹ́ nu, mo gbà ká dára mi. Àmọ́ kínní kan ni o. Ìyìn lè lọ́kọ mi mọ̀ ọ́. Bẹ́ẹ̀ni. Tó wá túmọ̀ sí pé ìyìn lè bí Démi Ládé nìkan ṣoṣo. N tó lè làjà ni pé kí n bímọ mi lè Démi Ládé. Bí ìyá bá ti wà, ìmọ̀ òun lójú gẹ́gẹ́ bí ọkọ̀, ìní wàhálà kankan tí ń fi yín ṣe. Bẹ́ẹ̀ bá ti á ṣe tán, ẹ bá mi yá. Báyìí kọ́ lójú rí ìgbà sáńjó bí lọ́jà ẹ̀dẹ́ a kì í bọ́ sínú odò tán a tún máa kígbe òtútù. Ọkọ mi dalẹ́dalẹ́ nífẹ̀ wa. Ìgbàmọ̀lẹ̀ irúnmọ̀lẹ̀ ojú ọ̀kọ̀tún ìgbàmọ̀lẹ̀ ojú kò sí ọ̀kàn lé nínú orúnmọ̀lẹ̀ ó tọ̀dún sọ̀kalẹ̀ wáyé. Ìgbà tá a fẹ́ so àwọn arábìnrin àti arákùnrin pọ̀ iwájú yín ni mo wá ẹ̀yin òsàlẹ̀ bá ń so wọ́n pọ̀ ní báyìí. Wọ́n ní wọ́n fẹ́ ìtúká lórí ìgbéyàwó àwọn tí n bá tún wọn ká ẹ mọ̀jẹ̀ ó hun mí o àdáṣe ní ọmọ ìbà gbọ́dọ̀ fún wọn ìbà tẹ́lẹsẹ̀ tó dojúbulẹ̀ tí ò mú ìbàdàn sí wọ̀rọ̀ kọ̀wọ́ fẹ̀ báyìí. Ìkẹ́ olúwa ṣé inú rẹ wá dùn sí ká tún ìgbéyàwó ìka.
baba inu won le dun si eyin o sa mo kin yin o mi o ni so si so ni waju yin o epele baba e mo binu emi ko ni kin salaye fun yin awon oro kokan ni idi ti o fi ye ke tu gbe yawo ika be ba le tun ka nisin ibo ni ke gbon mi o ti bere tori se lo dabi eni pe bi gba e so ara yin o ti se lo dabi eni wi pe eyan mu oriri ara re gangan bayi o wa mu o ti sinu igbo be ba tu fowo kan mi be ba inbinu o inbinu e fi tin se tin tori ba tin wa bi rara baba se ri nigba to ye ke gbon mi o lo lewe giga o lo won ni lo koko won o lo pe toko won ba ti sorire awon mejeji ti sorire na ni egbon gbe nga wa lo lewe giga o wa se tan o de eyan nla o wa nigba irun ohun wa lo fare eko ohun o ni fe gbon mi mo ipe keyin o tugbe yawo ka emi si mo pe agbalagba ni ori yin si pe daada bi ori egbon gbe nga o ba ti e pe baba seyin ti wa ri di ti o fi ye ke tugbe yawo ika bayi e ba si le tuka e tuka o ami mi ti so temi egbon gbe nga e mo binu omo kan ni so fun mi bodurin bodurin e iwo gan o mo pe ye ke ti bara yin soro po ke ti daro ninu ile ke to ma to katikati ni wajo osa se e fe mu awon osa binu ni eyin mo le e mo binu o jare omode ni se won wo ogbon ta fi fe iyawo ko to yi ta fi toju re o ta fi mudi re joko nle ni o mo pe alawo ku lawon obirin omo to mu ti le iya re ati baba re wa iwo loku to ma wo n to ba ku lara re o wa ma lo nisin ko lo fogbon se gbogbo etoku ya o se bodun ke se ba ẹkùn ẹkùn ní ìbẹ̀yìn pé kẹ mọ̀ bínú ẹ̀kan òyìn ń bá yín ṣeré ní gbogbo nǹkan tí mo understand mi ò bínú rárá ṣe ti gbọ́. Kí ló ṣẹlẹ̀? Kò sí mo kàn ń wò pé ẹ̀hún bẹ́ẹ̀ ti lọ bóyá ẹ lè ya mi bíi 5 bay ní mo dá padà fún yín lẹ́tà. Kí ni yẹn 5,000 naira? Ìgbà wo ló máa dá padà? Ẹ sì sọ̀rọ̀ bí n pẹ́ mọ̀ mi ń dá padà fún yín. Ok o 10,000. Máa bọ̀dà láti dá padà. Ẹ̀gbọ́n mi dáadáa ẹ ṣeun owó ìpọ̀ ẹ ṣe ń dá padà ẹni mọ̀ dá padà ẹ ṣeun gan ẹ ṣe o ẹ bá ń káwọn aré èkó. Bàbá o èmi nu lọ́wọ́ rẹ̀. Kí mo pè yín sí ẹ mọ̀ lọ́jà rẹ̀ ń padà pè yín ń kí yín kó tí ì kàn yín. Gan nìyẹn ẹ má pẹ́ o kẹ bá mú ìtọ́ bọ ó dáàbò ẹ bá ń káwọn aré èkó. Yóò padà kó kíní burúkú yìí sí ọ lọ́wọ́ o wọ́n bá sì ti dé tán wọ́n á mú ọ bí ti dúró ni tí dúró tí wọ́n fi mú ọ lọ. Èmi ló ń gbé ju gbére sí i. Ó ń jà lékejì ṣe kàn yín. Ó ṣe kàn yín. Ẹ̀kọ́wé rẹ̀ lọ́jọ́. Mo bá a dé mọ́ ọ. Sọ́rí pákíjì orí ibú tó o fún gbogbo kínní pọ̀ bí ẹ̀wà gan yín. Ọ̀padà tẹ́ náà ni. Mo bẹ́ẹ̀ bò. Ó jẹ́ máa ń fi ròyìn kó fi ṣera ilé ṣe. Nísìnyí ọ̀kọ̀yà wo kò sí bí ọrùn àwòkọ́ ṣe máa kéré tó ó máa ṣe níbi tá a máa tọ̀bẹ bọ̀ àtúnṣe ti wà sórí ọ̀rọ̀ yìí o tó bá jẹ́ tètè mi ni èmi ń ṣeun máa kọ́kọ́ wo ètí olúwa máa fún ní 5,000,000 naira bẹ́ẹ̀ ni wọ́n fi hàn 5,000,000 naira ó máa ṣe nù kò sẹ́ńtọ́ fún lówó tó máa ṣe nù sí ẹni tó bá dẹ̀ jẹ́ lórí ti bàbá aláṣẹ tó ń sọ ni
iru baba yen se wa ko wo sun wa deni baba e joku bayi wa le gbe oko ayokele kan wa gbele lowo baba e ma fe le ge ma fe rin ladugo se baba e ma so fe mi pe alojo na awon kin gbe isi sara shiro na e bi ko ye to ba mo ru omo ti te oluwa je ni o ni so pe kin fowo lo owo kokan ojo loju kin fun te oluwa ni 10 million naira ko jo loju honestly. But ite oluwa lo soro bayi en ta bi nlere ni but sori ti baba lase to so yen mo le try papa julo eh aburo ite oluwa bodunrin yen like ojo emi e lo ah ah now you are talking ore mi o sese n soro ni wo mic n tore mi ko se n to ma ri owo ti o ni gba ah sori ti yan ba ni owo to de no fun awon to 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 ye ki yan no fun nko ti yan fe gba nbi o ma tete to yan lowo ni ti owo ba to owo lowo yan yan pe ba ke esu wa nbi bayi mo fe kulokulo ba mi lo tawa o de ma sare lo ma tun sare de pada o se nko to wo se ti you are making sense, you are making sense. I think I have to work on that. Good. Oluwa like oh fine but I want to surround them and only work on them especially bodunrin aburo emi and you know the good thing 5 and 6 tomorrow ati te oluwa sasa ni ko to ba te oluwa so ti te oluwa o kin gbo wa gbaye ore mi wa gbaye sori inu mi sese ndun ni tori idunnu e ohun ni idunnu mi be ni padi mi wa sere kin wa le mo pe nkan ti mo ba e so yi o ti gbo o de ma tete se ni kia kia sori nkan ti mo fi si waju e mo fe ko fi tile o ti ye eh gbe yen je ase lori oro ta jo so mi de le rele ki ma re o go no ma re ni ni ba bi ni bi yato ejo ti eni ri mu banu je ba se ni ba ji o na da mo ga ke wa bi ma da ma re ma fe yin si ye ka o jo mi ni bi be yen ko ma je wole ko ba se ni ba ji mi no gba sibe ba se ni ki lo so abortion consent paper ti o wa lowo e show am to mo ready lati sign and sign. Gbenga, so that's your final answer? Doki lo tun fe ki se omo Yoruba sa ni e ti waju mi o ba se lo eyin ni a se pada si now. Sun fun mi babo ni calendar to ba sun mi ko giri ma juju pada now. I mean tell your man sare ko ma te ko ma te to ba te ton ere ko ma kuluku to ma sa now. After all, you might die in wa, and I'm good to go. Okunri, so that's your plan all this while. Ebi no mo ko kon waste time mi ni. O wa fi divorce or no divorce paro? Won ni won le se divorce leni o. Won lo to the next month o. Every weekend you must go to that village. Mo mo pe plan iwa ti yawo eni. O fe fi mi sile ni, abi? As far as I'm concerned, I am tired. I need that breathing space. I want us to postpone this wedding, and that's all. Mr. Man, for your information, kosin ko to ma sele si oyun inu mi yi, omo ni mo ma fi bi, it's you that needs to marry. Duro si mi yo, lojo ale o.
sami ye duro si mi o duro si mi o tojo ale o ati jo le po be la ti jo ro po ele ti o gbo no circumstances can change my opinion Ekọ le baba. Ah, ekọ le sa. Gbenga, era sa. Se o wa kimi ni abi o wa deruba mi? Ah, baba. Mi to en to le deruba yin o. Mi to be. O se mi kaye fi na ni. Igba to je pe iwaju ile la lejo gba wole. To si wa gbona iburu yo si mi. E ma binu. O ni mo fi ni kin bi o. Ipe so wa kimi ni o afo wa seruba mi baba mo wa bere moran ni o mo wa gba moran agba ni eyin agba na le so pe teruba koke to konle eyin le ma mo bi te tun ma gbe si akika e jo tori olorun igba mi mo kini kin se gan ori so ibi toro wa de duro yi toro ba ti ri bo se ri ewo funra re lo fo wa ara re tun wa ara re se mo gba onimoran ko lo bayawo re ko tenu ko be in to ba fe gba ko si fun tem fun ni nkan to ba nfe in to ba nfe e se baba e se olorun a tubo je ke pe fun wa ase ase mo dupe iwo na o dagba amen o da fun o Baba, Egba. Wo? Kini ti se? Mo ni ki fun yin lowo moran te igba mi. Ah. Awo ogbodo gbaru e ifa. Ni ma fa yan lenu ya ni. Toju owo re. Toju e. Emi gan lo ye kin se o lalejo. Sugbon ngba tojo na eburu lo gba yo si mi. Boya o fe ki awon aladugbo mo po wa do mi ni o to te ko lo ru rara o eh toju e binga toju e dasa e se won dupe o kare e se won o mo mo se o amen o fe fun lowo ah fati fani lenu ya o ko timoti ran ko lere ara won lati ejo ko wa debi kankin wa po mere ah nko mi o ni baje o atokumoku amonorun ma lo akoshi beru okunrin ni wo ya gba yo leribu
Odunri. Ko je mi nkan. Ki lo se? Mo bo tun soro. Isa olada, isa opa ni. Iwo lori bu agbaya yi. Eleri bu ara ti e. Iwo lo je okunrin pelu egbon temi. Ah, o mo jo le egbon mi. Toni to ba n so hun, isa wele wele, ipa oda ni ti foku re ranse sile ni. Mama, ki lo fa gbogbo ejo yi na? Ebi ora yi gbogbo eje te n ba omo okunrin yi ro. E je ka sun mo ka no baje. Ka si. Ah ah. E ja si mo iborobo na. Ah. E wo tori Olorun e mo si mi borobo e jo tori Olorun gbogbo nkan to nso yi bodunrin emi o mo kokon pa e bo ba tu para aye re o si ta mi bayi e wa o sere mosco we e lele gba e mo e ru o ti ma se yu ma se yu ah tori Olorun fi e te su re su e ti le wo e mo te oluwa ni bayi ti a ti tu iwe yawo ye ka sinu re dun si iwo ko mo wa ba loro won ti tori pe atu igbeyawo yin ka ko di ota ete oluwa o ran ti omo to wa laarin eyin mejeji ke si jo fi imo se kan ke toju omo na yo si da fun yin o tele ise mo dupe ise ATM card eso ni. Ah. Ah no. Ah. Mo kan ki be straight in my room ni. Why are you lying? What exactly are you looking for? Eh, ngba ti mo tin bere picture ite Oluwa nko. O fun mi. Mo tun ni ki tele lo si village yin oni rara. Ah, ma se de ri oju en tun deru ba mi laaro losun ati lale. Mi o kuni complain pe inu wallet e lo fi picture yawo e si. Ah. Won sick ni. Ah. Ki lo se won? Oju ah. Oju won wa se wa go ko bayi. Ah. Ise oko riro ni e. Give the picture to me, John. Ah. What's your problem? This is what I want to give to you. Kenny. Kenny. Sample wedding invite one here. Oh my God. Let me tell you something. First and foremost, mo ni appreciate ko ma bu te Oluwa. O kin segbe o ma burara. And secondly, I'm very free now. We can move on with our wedding plans. Oh my God, thank you. Thank you. I'm so happy. I'm happy too. Thank you. I love you. I love you so much. Not to the missus, yeah. Yeah, that's good. Yeah. Oh my God, thank you. I love you. Just a single. That's right, man. Mm. Oh, Lord. No. Oh, what is she, man? She buy. Ere mi o lo se to ti ja sare re na. Oh my goodness. Ri ti o to se ju meta. Se ju meta bi ti ba wo se one time eh. Eh? Look, let me tell you something, baby. It's not how long or how far. It's how well you know, I enjoy it, okay? Immediately you are satisfied. You know I'm going to work tomorrow morning. Please, darling. Check out soon.
Baba o le se ma se bi arugbo bayi. Hmm. Omo odun melo ni e? Mo n se bi arugbo. Ah, wo kan lo nje kin se bi arugbo. Hmm. But you know what you're gonna do to baby chill now. Come on. I'm tired already. Shumo ko to ma se. Hmm. My promise to bad dollar, my makeup. Just go to the bedroom and shower. To ba ti gbe to mi di are nsin, oran apun. Okay. Give me a shower. Yes, now. You're not working tomorrow. Binga. Binga. Chosik. I don't understand. Sexual appetite here. What large you do to me, lo? Binga. It's real, which was a be she live here, one. Agbara no fin shock obi mi. Wo re ma ye kin to e. O je bo si gburu ko lo ba won ya lagbo, ko wa gbogidi, ko lo ra ogidiga. Ko ra lo mo bitan tabi ko ra igbagba. Awon nkan to need ni e. O seun oro e serious ju nkan to nso yi lo. Mi fa mu wo pe se awon to se ma le se ma se ni. Is it serious matter? All the same. Iyawo e ni now. O se le peju ko ko pepe. Iyawo mi o. Wow. Bye, lo se nlo o agbara ti temi ko to agbara ti todo e o be wa ba mi wa si level do mi to de ma gbo si elenu abi ki oro lo so oro lo since e bu ya wo le mi ni ko ku si bi to ma ti mi si oro lo so oro so o sa soro ki n de jade lo be en to strong ju mi lo o ti e gboro don wo awon to strong bi were wa ta to pe won a ti mu mu ku mu kan to ki ya wo lu e mole awon won ye ga daran olorun ti ni je ko ba ya wo mi pa de o ma gba ya mo mi lo won gba o won no gidi ni o won gba o don mu je ara mi le gba ma so mo to ma jo wa merin won si ma na won duro de pe stop now. Stop this. Stop what? Stop touching my own husband. Wo, license ni ne le. Igba to ba wu mi ni mo le fowo kokon mi. Shile, see. O se en ton be dispute pe oko e ni mo je, right? But tori Olorun, Olorun ba ni mo fi be. Iwo na wo bi mo se. Emi fun mi mo pe mo lu pe. We are doing this thing too much. Too much. Oju mi ti jin sinu. My hands have sunk deeper. And you can see them. Please do your long. Let me just rest. Je ka ra ma se. Oyun lo wa nu eyan now. Kilo de gan. Kini gbogbo itan yi ko wa? Mama ba mi sere kere. Eto mi ni o de nfi eto mi dun mi. To ba wun mi mo le bere lowo e 20 times per day. Iyawo ni eni mo je ko de si ba ban line to le bere lowo mi. 20 times. Look, okay, mo be. Okay, nisu mi be jiyan. See, let me tell you something.
ma je ki mi ati ma se bi omo kekere awon omo kekere lo ma se lo ma wa vika scores awa ti koja yan o so ye nsin si agbalagbara mi ni mo je and bi mu de se wa yi to ba observe that tin ba du ategun pe mi eh I'm done too much of it bp mi ti high please I beg you please ki la gbe ki loju eyan okunrin e tun ti bere o te ba lo si ta te lo sisi na tan e wa wa sile e wa ma fun yawo le yin ni story ah wo mi o se like bo se nse yi si ni suru suru ti pe oju eni mo se ma nji lara aro lo si bi se ti ba de tun ko bi se ko si bo mi ti mo lo ile ni mo n pada si o tun mo si pe mu exhaust energy lori ise already wa tun mu mi wa tun ki mi mo le si ni ngba to ti loyun agbo yen oyun wa nu yen please eh oh, what for me? What is headache by? Headache, no, lo man, paromo every time. Please, just pardon me, near Parolote. Ba, Lodi Mishi. I'm telling you, Ushin Shi. Joe, pardon me for now. Pardon me for now, eh? Who tell you, mom? Ah. You're going to call you zip, say, and into body zip one thing. We are familiar. Ah, I don't get. The fashion militia. Only the one way. Ah, fashion militia, Jari. At the point, me take any come on, be a million Jari could yim. Kabo bo ori mi igba ti mo wole na bo wa to se npe de lati bi se lenu jo meta e ise to fun mi se ni sile mo de ti salaye fun e mo ni lati pari se yen ah ti ba pari se yen wala ni I told you now ki se the same ise to nse tele ka to mari lo nse nsin ni abi wa to je pe oga e wa gbe special ise fun e pe ko ma se iwo to je pe ki 5 pm to lu o ti wonu le isin si 10 o'clock o ba lu o ni de inu le wo o je be ni pe mo tin su e and what do you mean ah because you don't want to stay in the house anymore sile oni wala ni o like wala gan emi o de ready fun yen I'm tired okay wala yen gan ni ma wa fun e loju pa ni lale eh ti o ba fe fun wala emi o ready fun wala please ah ibo lola o lo anywhere sile ki the problem e je koja na o ibi ba lati ma yo joro to wa le bo sita ni mo ni mo fe wala ah so fe ti mi shugo Timi! Oh, the Timi Shubu! Timi! Mashi misile! Ah! Shaman! Now, Michelle, you're welcome. Ah, okay. No, Jenny, that's here to my vehicle. You should walk. You're going to pay your rent. She's going to go to the office. Of course, who am I? She was in Berlin. Ah, of course, at the close. We told you to go to Friday. 4 o'clock, la man close. So, why you get me going to one or two things in the office? We are going to go to the office. 4 o'clock, la man close. Eh. She checked my email around. I'm going to tell you to one day. Eh. Why do you want to buy an office? Kilo de. It's for us in the office or coming. Anyway, office chairman and Emotin Bow. You did what? Yes. One last little bit low one. This is one thing they book one way extra. You share it from where? Tiko de coffee later today. Lemo. What do you mean? No, but only I won't be sure. Coco from who lost office chairman? Me. She didn't give me problem right now. Okay, for your information, ko se ni kokan to bi se fun mi. Ebi mo bi se fun ra mi. Mo de mo ko ti ba wale, mi o ni time lati se, o ni mo se ma n do office lati se. Ko se ni kokan to bi se fun e. I volunteered to do it. You volunteered to do what? Ta lo fun ni permission lati volunteer? Oh, do I have to take permission from you? Yes, you have to. This is our home we are talking about.
not a guest house where you can check in and check out as you please. It's okay, Shile. We won't go to Sony with you. I'm happy. Oh, I'm not going to go to the house. But I'm not going to go to the house. I'm not going to go to the house. That's a lie. You're not pata pata lumba. You're not the office. You're not going to go to the office. You're not going to go to the office. You're not pata pata lumba. Shile, please. I'm not lost. Ile. Ah, mi olole kankan o. So mo pe oko ati yawo ni wa. O de ka jo ma work as a team ni. Wo, I don't close lane ni. L'office nbi. Ba ni se pa kon ti. Bele je. Bele. Se ti go. Lo an fun na la fia. Sha relax because doctor ni over at and say just relax dale. Lo an swear la yo. Okay. You know I love you. I hate you. I hate you. Oh, you hate me. Ciao, Roger. I love you. Ciao. Oh, don't make me receive phone call. Ah, you're taking care of that. You're taking care of that. What do you mean? Don't me now. Eh? It's okay. Auntie, don't touch me again, my boy. Don't touch me again. They assisted you. Sorry, sir. Yes. Is she there, nurse? Is she? Alupe Amayo. Come on, Mika. Nursing, baby. I'm not clean up for you. Hope you're better. Tell me, can you strive? Equi woman, sir. Olorun adase. Ami. Thank you very much. Here comes the baby. Obi omo mi se joy. Chere po nsa lo. Of course, omo te ya baby e ya lo ma jo. Very peaceful. Benga. Yes, darling. Joma binu gbogbo nkan ti mo se fun ni waiting room le ko yen. Eru lo ba mi. Se lo de bi eni wi pe omo yen so okun emi mi mu. Tori la ya mi se ja. Mo ko panic ni. Joma binu. It's all right, darling. I understand. Okay. Wo ma bother eh. Doctor so pon lati si mi dada. So please take more than enough rest, okay? Sure. My peaceful baby. Benga! Benga! Yeah. Yes. She rest so busy with stop with Jonah. Oh, no, my good job, Gwele, Lori. Ah, what kind of man she is? What's your man she be into your bed in the ring? Oh, there. Oh, what's your man she buy? They don't sort of buy now. I mean, I'm not feeling only too attentive. Today, I'm so only more attentive now. O pa won yen ti lataro ni o attentive o fun lo nje o breastfeed e o share anything. But you want nobody to lo check Christ eh ko ti poju now o se mo para mi o ya ah ise ju me lo ni rice fi jina gan o de o shi o sese bere ni o sese bere ni o oloju kokoro oko iyawo ibi to ba e dere oropo ikun nile o lo gbin pa si na you sabi o se gbogbo e pa lo jina gbogbo lo ti jona now. Ibu ko aje o le jeru nje be yen. Ordinary rice. Oh, tu le se. Okay, ma binu, ma binu. Ma be se noodles wa je, noodles. Noodles. Lai se oro. Omo lo tutu nke yen. Ko lo na fun mi o. Ko lo na fun mi.
I hate her, I swear. I hate her. O hate yahoo to Fesley. Binga. She it be woof for everyone lanley. O to the pull of base a little. Joshua Mule be any dairy con. Kenya. Jo, kini nkan to ri gan to fi fesile ola sile mo fesile ola nitori pe mo feel pe mo love e asa ni mo fe tori ife ni tori ife se ife nikan no wa fi nse so fun mi se ife nikan ni e kini nkan to ma wa se bayi kilo nkan to fe se si se o igbeyawo mi ti wa di nira fun mi ara ni o ta mi o ni mi seriously o gbara ma ro mi all the time. I mean my marriage is so frustrating, it's exhausting, it's chaotic, it's tiring. I mean mi o mo ko ti mo tun fi le qualify. I'm not just happy. Pelu gbogbo nkan to so fun mi mo wo pe se ki se abisin lo nda iyawo elam abeta boya ko para hospital yen lati lo ri doctor abi won sha le mo nkan ti won le se si. I don't know either honestly. So mi bo ti ba pada wale aye yi to ba ni ki mu yawo mi o ni mu sile la lai lai. Ha ma so fun mi wi pe o ti tin lo si bise laaro yi o ya pe office ko so fun won ni pe kon fe ni maternity leave won sha mo ko sise bi mo ni. Sometimes I wish you were paralyzed so you can stay at home with me 24/7. She le so mo meaning nkan to nso. She ki ma sise ni. It's all right, darling. Sure. Shoti logun laaro yi. She orogun ni mo be so. Ah, won lo kuro ni laaro yi. O so orogun. Wo won ni meje ti se jora won. Please, I beg you in the name of God. You are not going anywhere. She le are you okay? Je suis dansé. Et je suis fait bébé. On y consaille. On y a carrière. On y a beaucoup de moué. À nous. Quand on s'y rit. Et bien, c'est ce que tu fais. Malin. Je m'appelle Chichène. Eh, non, Chichène. Ah, auntie, Ekaroma, Binga sick ni, only typhoid fever, Benma, but Otin get better, Otin soon lo obai, Topa si ji, mani pe ko pe. Ami ma, Eshe goma, oh, Monica. Ok ma, oda ma. Hello. Who is speaking please? Ah. Chairman. Eka Rosa. Eku Jometa. E de se un ojo. Ah. Genga. Se ko fun yin ni notice ni. O ti bi se mi. Ah. A ma pe yin pada sa. What else, sir? Your love. Daddy Jimmy to your love. Daddy Jimmy for love about me. That Jimmy questions my sister for each to your love, shall me to your love, my bed. Daddy Jimmy, you were. Wish she buried young. Give me a take a jama with you around me every day by what it tell me, Laura. What's he ring? Mi ti tu se bebo laye mi ijo. Ma bi. Ki lo fi la se? Ma bi. O ma se wa bere lati bere. O wa lo baye ke. Ah. Mo lo
lójú kòkòrò ọkọ ìyàwó ibi tó bá ẹ léèrè ọkọlọkùnrin kú nílẹ ó lọgbìn fásí náà yóò sábì o. Ọkùnrin tó ṣe wá ń gbá géètì bẹ́ẹ̀ ni. Kí ló fẹ́? Mi ò fẹ́ nǹkan kan. Mo fẹ́ rí Gbẹ̀ngà nù. Láti bí 2 weeks ni mi ti rí Gbẹ̀ngà. Tí máa pe fóònù ẹ̀, ìwọ ló ń gbé. Gbogbo yẹn ṣáà ń yà mí lẹ́nu pé kí ni nǹkan tó lè máa ṣẹlẹ̀. Ètò wa jẹ́ pàwọ́nba rí ni pé ọ̀gá sọ fún mi pé àwọn pe Gbẹ̀ngà láàárọ̀. Ètò yẹ kó jẹ́ Gbẹ̀ngà ló yẹ kó bá wọn sọ̀rọ̀. Ìwọ ló tún bá wọn sọ̀rọ̀ tó sọ fáwọn pé Gbẹ̀ngà ò ṣiṣẹ́ pẹ̀lú yín mọ́ o ti ríṣẹ́ síbòmí o. Kí ni ìyẹn wá ń yà mí lẹ́nu? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan? Báwo ni ìyẹn ṣe kàn ẹ́? Family matter ni, kò dẹ̀ sí nǹkan tó kan anybody pẹ̀lú ẹ̀. Bọ́ ó yẹ kó mọ̀ pé ó máa kàn mí. Ó yẹ kó mọ̀ fúnra ara ẹ̀ pé ó máa kàn mí. Torí ọ̀rẹ́ mi ni Gbẹ̀ngà. Àti màá dẹ̀ rí, ó yẹ kí ni wàá béèrè àlàáfíà. Mo ní pé mi kàn ń rú mi lójú, mo fẹ́ rí ọ̀rẹ́ mi. Oní family matter ni kò yẹ kí n rí. Ó mọ̀ mí o, má bí mi nù o. Tó bá bí mi nù o, mọ nǹkan tí mo lè ṣe o. Gbogbo nǹkan tí a sè ilé ajo o, màá bẹ́ gbogbo ẹ̀ pátápátá fún ọgbà yín pé nǹkan tó ṣe màá jẹ́ kí ọgbà yín mọ̀. Kí ló ń ṣe? Má yẹ kí n bí mi o, kó lè jọ̀nà. Bravo, excellent. Kí ló fẹ́ sọ? Mo fẹ́ wá tú àṣírí wípé ọmọ tí mo gbé fún ọ̀rẹ́ ẹ ìwọ ló ní. Remind me of somebody. Who do I remind you of? Maybe I remind you of me. Jo, she at a padiri or we are tiri rari me or I don't know. Yes, of course. Ibi buy no lati padi. Even go she to wanja ina me. Oh, we are money for that man. Who are sure? Kelly. Oh my God. Ìyàwó ọ̀rẹ́ ẹ lóyún, o tún wá kése lẹ́sẹ̀, o tún wá bọ̀ nínú ilé ẹ̀. O fẹ́ wá sọ fún bí pé ìwọ ló ni ọmọ tó wà lọ́wọ́ ẹ̀. Bàbá ò lè yan ṣe máa ń ṣe tẹ́ ẹ ṣe ń ronú báyìí. Ẹ ṣe wá gọ̀ báyìí. Tó àṣírí ìnàbẹ̀rẹ̀ sí ni máa pariwo. Òdẹ̀jọ́ tó àṣírí yìí. Máa pariwo kí gbogbo ará àdúgbò gbọ́. Ìkànnì ẹ o. Túmọ̀ ẹ ní pé ó mọ̀ọ́mọ̀ ṣe nǹkan tó ṣe ní ọjọ́ yẹn. Ṣé èèyàn ni wọ́n ẹ ṣá? Mo sọ pé mo ní ṣé èèyàn ni ẹ? Mi ò rò pé èèyàn ni ẹ, ẹranko ni ẹ. Torí o ò lè jẹ́ èèyàn kó wúrú wà tó wù lọ́jọ́ yẹn. Ó dẹ̀ tún lẹ́nu, tún lè sọ́rú nǹkan bẹ́ẹ̀ jáde. Mi ò rò pé ó ń ṣe èèyàn rárá. Ẹranko jáde àti aṣẹ́wó. Go to hell! Tí o bá wá mú ọ̀nà ọbẹ̀, kò wá kẹ́yìn sáwọn trailers tó ń bọ̀ yẹn. That's the way to hell. Jẹ́ kí n wá sọ kinní kan fún ẹ. Ríru omi ò ní kẹja mọ́sù kó má rọrùn o. Ariwo ọjà ò dẹ̀dí lékeléke lọ́wọ́ kókó má yọ fanda. Tí àwọn lékeléke bá wá péjọpọ̀ lójú ọ̀run tí wọ́n ń jayé orí wọn, àwọn ọmọdé tí wọ́n bá péjọpọ̀ wọ́n á máa pàtẹ́wọ́ fún wọn. Àtẹ̀wọ́ yẹn ni wọ́n náà máa wá pa fún mi nígbẹ̀yìn. Get out. Kémi, get out. Get out. Ẹ̀mí.
wa gbo ere ti e je ba nse inu omi ni ko mo ojo ti e ja e ba ti sere ko ninu omi omi ma gbe leyin eja ni o ki omi ma gbe leyin eja iwo fun ra e mo pe o di o je sasun iyawo ra pala wole oko o di wa mo wa mo ere se se bere ni o e si ma rirawo si be do tori olo iwo olon 35 ko ta so abi mi o gbo kokun mi gbo moro bo wa bai jari moro ko wa ki fe ni mo fe wa gbe jari ni mo fe wa gbe jari ni mo fe gbe jari ni tori olohun so gbe jara e na a ko ma pin mi na ta bi ri sile tori olohun mi sile tori olohun mi je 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 tori ma bi je je tori olohun mi mo be tori olohun mi a se bere ni le eyin abi o ko iran mo kun yi ele olo eni to ko iran gan won la yo ko bala o olori ana iyen ni wipe akata o ti eya to si ologi ikoko n gbe nu bu ikeje n gbe ni ile kilo wa se ninu ile mi mo fe ko eyan meji eyan yolodi beyan kan ba di loja en ti o wu lo fun otun ni fe ko tu gbe nga oko mi sile fun ewo o ya egan ni se ti ijapa ti e ba logun ko se fi wo iran di e ah ki lo won gba ti mo gba gbe nga mo e lowo he mi na ri se be nta ba le damu na la nle di mo wo atari ajana ku oju nkan ti majesin ti e fe teri si ti yiyin e ba je tafala leba omi bigbona a yoro danu ha pare mara ye loju maybe ye ni gbe ye ni yi ti won fi pe loki bi o ba si ye o ki o yato se dide re iye yen gan lo da aso eru bo igunugun ko si eni kokan to le pa en to ba don wo a si eni ana a fi le bora bi aso mo mon si ti o ni gbe agbara ni ko en to ba si lagbara ti o emi e ko se ka bi ti eni o mo dada mi ba di le wesu e mu le wo sala bo tu je le wo gala isa wuru le wa mo apa mi le wo ti be ni mo dada o ara mo fa tu oko bi sile n so ni be ni ifun oni wo je so ara re ki ma ba ko le mu ayo ro fo mi kon kiri ejo yen lo ba e ejo lo fe ro ma rojo e lo so se do jare kuro ni lenu ha awudin fo loke o ro wi pe o ti gaju aye lo mo wi pe oke tun wa yen gan lo ma je ki gbogbo ara le mo bo n se tobi to gbogbo ewuwo e ati bi o se ma wa di mimo fun ara aye nibo lo fe fode ko to deni esi ati eni yepere a wa dabi labalaba to yan fandaleba iná to n jo lala iseju kan bayi loko ti yio fi di eni ana
Mi jowo duro si mi o duro si mi o lojo ale o onka mi ye duro si mi o.